Òyìn ni fórúkọ Kristi lókè Glory be to ọ̀run. Jesus Christ in the A highest. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We thank God Almighty láti ọ̀sẹ̀ tó kọjá from last week títí di wákàtí to this very moment láti péjọpọ̀ for this grace to lórí assemble ètò yìí on this program láti ẹ̀ka Àjàgàmíbọ̀ Crusaders. from Ajagamibo A Crusaders. pé àkọlé ètò yìí ni wá sọ́dọ̀ mi. The title is called Come Unto Me. Wá sọ́dọ̀ mi. Come unto me. Wá sọ́dọ̀ mi. Come unto me. Gbogbo àwọn tó lórí ọ̀fẹ́ àti máa wò wá Those that have the lọ́wọ́lọ́wọ́. grace to be watching us right now, Àkókò wíwá yín ti dé. this is your time to come. Ohunkóhun tábàwù kan máa ṣe. Whatever you might be doing, Ẹ jẹ́ ká pọkàn pọ̀ please assemble yourself láti tẹ́tí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní and àkókò listen yìí. to the word of God this minute. Yóò dára fún wa. Shall be well with Ẹ us. jẹ́ ká gbàdúrà. Let us pray. Ó bá Jésù Kristi Michael mímọ́. Olúwa adún ti ń lọ gẹ́gẹ́ bí o ti pa láṣẹ. Olúwa wà pẹ̀lú wa. Amen. Gbogbo ọkàn tó ti pèsè sílẹ̀ fún ọ̀rọ̀ yìí. Olúwa bá ọkàn wọn pàdé. Amen. Ohunkóhun tá a bá ń ṣe lọ́wọ́ ìmísí Ọlọ́run kó bá ìrìnàjò yìí lọ. Amen. Jesus. Gbogbo ọkàn tó wà nú aṣáko àbí aṣálẹ̀ Olúwa pè wọ́n padà wá. Amen. Kí ìmọ́lẹ̀ kó jọba. Amen. Jésù Olúwa wa. Amen. Àmín. Àmín. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Orí ẹ̀kọ́ tá à ń bá lọ la wà. We are still on the text we have been treating. Ẹ̀kọ́ náà sọ wípé The text says, láìsí Ọlọ́run without God, o ò jẹ́ nǹkan you kan. are nothing. Láìsí Ọlọ́run Without God, o ò ní ipò kankan. you have no position. Ohunkóhun téèyàn bá ṣe Whatever a man does, àbí ohunkóhun téèyàn bá jẹ àǹfààní rẹ̀ whatever privilege a man has, tí agbára Ọlọ́run ò bá ti tẹ̀lé and that goes down the power of ó God, máa padà bọ́ sí ẹ̀tẹ́. that thing will become shame. Ẹ̀kọ́ kan náà là ń bá lọ We're still on the same lesson. nínú ìwé Jòhánù Book of John, orí kẹrìndínlógún. chapter Mo 15, wà nínú ẹsẹ̀ karùn-ún. verse 5. Màá kà ní Yorùbá. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka, ẹ̀yin tó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yíyára yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. English version. I am the vine, Uh-huh. ye are the branches. Uh-huh. He that abide in me, and I in him, the same shall bring forth much fruit. For without me, you can do nothing. Without me, you can do nothing. Láìsí Ọlọ́run kò sí ohunkóhun tí o lè ṣe. This means when you run out of Ó grace. túmọ̀ sí pé tí o bá ti kọ́ nínú orí ọ̀fẹ́, If any man run out of grace, gẹ́gẹ́ bá ti kọ́ nínú orí ọ̀fẹ́, his life is full of disgrace. ayé rẹ̀ yóò kún fún ìtìjú. Anything you acquire without the permission of our Lord Jesus Ohunkóhun Christ, tí o bá kọjá láìsí ìpè ẹ̀tẹ̀ Ọlọ́run níbẹ̀, he will end up in crisis. gbogbo wọ̀nyí ló máa padà já sí àṣà. That is why Olójẹ́ wípé we brought the word of God lọ́sẹ̀ wà lọ́dọ̀ tó towards wá nísìnyí you to let you kí understand. o lè ní òye Without Christ, pé láìsí Kristi, you are nothing. o kò jẹ́ mọ́ nǹkan kan. Without Christ, Láìsí Kristi, there's nothing you can gather. kò sí ohunkóhun tí o lè kójọ No pọ̀. matter how you use your brain Bó to ti di gather ọ̀rọ̀ it, ọgbọ́n láti lè kójọ, it will surely scatter. ó tán ó máa padà dàrú ni. Without God Láìsí Ọlọ́run in your life, nínú ayé rẹ, you are nothing. ó já mọ́ òfo. You are empty vessel. Òfo ní ẹ́, This is the time àsìkò ní you èyí need to know your God. láti mọ Ọlọ́run In rẹ. the book of Ecclesiastes chapter 9 verse 11. Nínú ìwé oníwàásù orí kẹsàn-án ẹsẹ̀ kọkànlá. Oníwàásù jẹ́ kó yé mi nínú ẹ̀kọ́ yẹn pé kò Made us sí understand that agbára èèyàn kan ló fi ń ṣe làálàá. it is not by a man's power that you succeed. Ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ yẹn. Oníwàásù orí kẹsàn-án ẹsẹ̀ kọkànlá. Mo padà mo sì rí lábẹ́ ọ̀run pé eré ìje kì í ṣe ti ẹni tí ó yára, bẹ́ẹ̀ ni ogun kì í ṣe ti alágbára, bẹ́ẹ̀ ni oúnjẹ kì í ṣe ti ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kì í ṣe ti ẹni tó ní òye, bẹ́ẹ̀ ni ojú rere kì í ṣe ti ọlọ́gbọ́n inú, ṣùgbọ́n ìgbà àti èṣe ní í ṣe ní gbogbo wọn. I returned Àìtàn. and saw under the sun Uh-huh. that the race is not to the swift. The race, no matter how you are athletics, Bó ti wù kí o lè kọ́ṣẹ́ kojú láti lè sáré, the race is not for the swift. kì í ṣe fún ẹni tí ó yára. Kàwé. Not the battle to the strong. See, you cannot win your battle alone. O lè dáborí ogun rẹ kó o sì já That is why lákàrẹ̀. the scripture said the Bẹ́ẹ̀ni battle náà sì is sọ not wípé yours. ogun kì í ṣe tirẹ̀. Now, when God go before you, Tí you will Ọlọ́run bá surely ṣáájú win the rẹ battle. dandan ni kó o borí. So the battle is not for the Ogun stronger kì í ṣe one. fún ẹni tí ó ní Kàwé agbára. síwájú mà. Kàwé Neither síwájú. yet bread to the wise, Uh-huh. nor yet riches to men of understanding, Uh-huh. nor yet favor to men of skill. Uh-huh. But time and chance Uh-huh. happens to them all. Now, this is your time. Àkókò rẹ̀ lélẹ́yìí.
gbogbo ohun tó ti fi ṣàṣedànù. Everything you have labored upon for This is nothing. your time. Àsìkò rẹ ló tó yìí. Gbogbo ibi tí èṣù ti tàn ẹ́ jẹ dé. Even the devil have deceived you. This is your time. Àsìkò rẹ ló dé yìí. This is the time you need to come back. Àsìkò ilé ìfẹ́ láti padà wá. Tó bá wo ẹ̀kọ́ yẹn kọ́kọ́ sọ̀rọ̀. Verse 11, ó ní I returned. Mo padà. This is the time you need to return. Àsìkò rẹ fún ọ láti padà. If you cannot return, you cannot be restored. Bí o kò bá padà, kò sí bẹ́ẹ̀ fẹ́ dá padà sí Mo ipò. sọ̀rọ̀ náà sínú ayé I arábìnrin speak tó into your ṣàmì. life, you say amen. Gbogbo ibi tó sunkún dé. Everywhere you have wept, Àkókò ayọ̀ ẹ̀ dé lórúkọ your time Jésù. of joy has come in Jesus' name. Àkókò ayọ̀ dé lórúkọ Time of Jésù. joy has come in Jesus' Bí o name. ṣe pinnu láti padà. As you are determined to go back to God, Bíbélì ni mo padà. Bible says I returned, Mo wá wò ó. and I saw Kí ló fà á? Gbogbo ọdún tí ò fi ní òye Kristi, ó fi ṣòfò dànù ni. the time you have used to relegate Christ, you have wasted a particular Gbogbo period. ọdún tó fi ṣokóhun láìsí Kristi The nínú rẹ̀. years you have used without understanding God Ó jẹ́ ọdún òfò àti are àdánù. wasted years. Bíbélì ni mo padà. Bible says I returned. Nobody will turn you except you turn Kò yourself. sẹ́ni tó máa pa ẹ́ padà àbí túbọ̀ tó máa padà fúnra rẹ̀. Listen very well. The scripture say, Bẹ́ẹ̀ni sọ wípé I return. mo padà. It's not that I was forced to return. Mo ṣe wípé wọ́n náà padà pẹ̀lú owó Now, agbára. I returned mean I take a new leaf. Mo padà túmọ̀ sí wípé mo gbé ìgbésẹ̀ tuntun. I return has to do with your decision. Ó jẹ́ sí wípé o gbọ́dọ̀ pinnu tuntun. Bí yóò bá ti ṣàkíyèsí pé ibi tí mo wà ẹ̀kọ́ ló yẹ kí n wà, ó yẹ kí n tẹ̀síwájú báyìí lọ, kò ní láti lọ Until you láyé. understand that the position you are staying in your position, you cannot move forward. Èèyàn pé rẹ̀ ní olùrànlọ́wọ́ ẹ̀, Someone called himself your helper. ó ń bá ẹ sùn kó tó fún ẹ lówó And the oúnjẹ. first revelation is before you can This assist is you. the time. Àsìkò náà ló tó You yìí need to return. láti padà. You need to return. Láti padà. You need to return. Láti padà. That is why we are on this Ṣé platform. pàṣẹ wà nínú ìpéjọpọ̀ The yìí? scripture says, Bẹ́ẹ̀ni sọ wípé come unto me. ìwọ sọ́dọ̀ You mi need to return. padà. When you Tí o return, bá padà, he will restore ó you. máa dé padà sí When ipò. you praise Tí o him, bá yìn lógo, he will raise you. ó máa gbé ẹ sókè. Life without Christ is full of Ayé crisis. láìní Kristi, ó já sí ayé pẹ̀lú dúdú. Verse 12 says something. Verse 12 says, for man also knoweth not his time. Nítorí pé ènìyàn pẹ̀lú kò mọ ìgbà tirẹ̀. Wòlíì ẹ̀ ò lè sọ àkókò ìgbédìde Your ẹ̀ fún prophet ẹ. does not know your time of upliftment. Pastor, olùṣọ́, whatever you call yourself cannot predict your time of Your elevation. pastor, your shepherd, wọn ò lè sọ ìgbà tí a máa gbé ọ sókè. The only one who can predict your destiny Ẹnìkan tó lè sọ àkókò rẹ, is your òun creator. ni ẹlẹ́dàá rẹ. Your yesterday is history. Àná rẹ ti kọjá lọ. Your today is mystery. Òní rẹ ó jẹ́ ohun tí a kò tí ì Your mọ̀. tomorrow is your destiny. Ọ̀la rẹ jẹ́ àyànmọ́ Your rẹ. yesterday is history. Àná yẹn ti jẹ́ ohun tó ti kọjá lọ. History means his story. Ó jẹ́ pé ìtàn ni. Ìtàn rẹ̀ is Your story. story. Ìtàn. No, your yesterday is history. Àná yẹn ti kọjá ti jẹ́ ìtàn. Your today is mystery. Òní rẹ ó jẹ́ àwọn Your márùn-ún. tomorrow is destiny. Ọ̀la rẹ ni àyànmọ́ Nobody tirẹ̀. can say it's your Kò tomorrow. sẹ́ni tó mọ àkókò That is tirẹ̀. why the scripture says, Bíbélì sọ wípé I return. mo padà. When I Nígbà return, tí mo sì padà, I notice mo rí wípé that the food is not for the wípé stronger oúnjẹ kì í ṣe fún ẹni tí ó lágbára. and the rest is not for the swift. Èyí sì kì í ṣe fún ẹni tí ó yára. That's me to say you Ó need, jẹ́ sí wípé you need God's support. o nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. And that same John 15 said that for separating yourself from me, you will Bíbélì sọ never wípé do bí anything. ọba yára wọn ní kò sí ọkọ tí a lè dá ṣe. Aya mi mò ń bẹ̀ sọ̀rọ̀. I'm speaking to you, my brethren. Ọlọ́gbọ́n ayé mò ń bẹ̀ I'm sọ̀rọ̀. talking to you, the wise one. Forget your position. Gbàgbé ipò tí o lè wà. Forget your qualification. Gbàgbé gbogbo àwọn tó o ní. Forget your situation. Gbàgbé ìkọ̀kọ̀ tó wà nísinsìnyí. Forget your persecution. Gbàgbé gbogbo tìyà tó ń dà kọjá. Forget your opposition. Gbàgbé gbogbo tó ń dojú kọ ẹ́. Forget your situation. Gbàgbé ipò tí o wà nísinsìnyí. Just return. Padà. Bible said I Bíbélì sọ return. pé mo sì padà. When I return, Nígbà tí mo padà, see, when you return, Tí o bá padà. you will gain your memory. o máa ní láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Wàá wá wò pé And you notice, báyìí kọ́ ló ṣe dá mi. this is not how I'm In the created. book of Genesis chapter 1 verse 28, Bible said, Bíbélì sọ and pé- God blessed them. Ọlọ́run sì bùkún fún wọn. So you are blessed to take dominion. Ọlọ́run bùkún fún ẹ láti gàba. Your dominion mentality will never rise up until you return. Ó ní mọ̀ láti gẹ́gẹ́ láti pé o bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. God bless you. O lè mọ̀ pé
o ní àṣẹ láti jẹ gàba àfi tó bá padà sọ́dọ̀ You lọ. will not understand that you can have dominion except to go back to God. So ìwé oníwàásù yẹn ni mo padà. Except he says, I return. Mi ìmọye ọdún tó fi ń ṣe I don't àṣàlà. know how many years you have been wasting. Mi ìmọye ọdún tó ti fi ṣòfò I dànù. don't know how many years you have wasted. Ó ní mo padà. He said, I return. Ó ní mo padà. I return. Èmi náà ń pè ẹ́ padà. I'm calling you to return today. Ọdún tó ti fi ṣòfò ó ti tó gẹ́. The years of wasted is enough. Ọdún tó fi ṣẹ́wé ẹgbẹ́ ó ti tó gẹ́. The years of been serving people is enough. Arákùnrin padà. My brethren, please come back. Wá sínú Kristi. Come back to God. Bíbélì tiẹ̀ sọ. The Bible says, Ó ní nínú ìwé Isaiah 55 verse 8. the book of Isaiah 55 verse 8. Ó ní èrò mi kì í ṣe èrò yín. He said, my thought is not your thought. Ẹni tó gbọ́kànlé pé olùrànlọ́wọ́ ẹ̀yẹn kò sọ́lọ́run níbẹ̀ That mọ́. person you are trusting that is your helper may not be your helper. Isaiah 55. Let me check verse 8 if I'm not mistaken. Verse 8. For my thoughts are not your thoughts, neither are your ways my ways, said the Lord. Yorùbá. Nítorí èrò mi kì í ṣe èrò yín. Èrò mi kì í ṣe èrò yín. Bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi. Ọlọ́run fẹ́ fún ẹ duplex ó lọ jókòó tí o ní bus cutter. God wants to give you a duplex and you are sitting with someone that's doing a bus cutter. This is your time. Àsìkò rẹ̀ ló dé báyìí. Come back to him. Padà. Come back to him. Padà sí ọ̀dọ̀ rẹ̀. Come back to him. Padà sí ọ̀dọ̀ rẹ̀. Bible says, Bẹ́ẹ̀ni sọ wípé. I will restore unto you Mo máa dá padà. the years eaten by the conqueror. Gbogbo ọdún tó kọjá ni ó ti jẹun. Now bí kòkò ajẹnu èésú bá ti jẹ́ tọ́lọ́run dẹ̀ ló máa dá The padà. God of my strength, God is promising to restore Kò sí this. tí o lè ṣe fún ẹ. There is nothing he cannot do. Daddy padà. Daddy, come back to Mommy God. padà. Mommy, come back to God. Ìpè sí ìgbàlà la pè é This sí. is called to salvation. Èèyàn kan ti ẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Someone is asking my father in the Lord Mo gbọ́ nínú etí mi. that I heard in my Ó head. ní ṣé mo tún lè padà ṣá. Can I still return? Ṣé Ọlọ́run sì lè gbà mí Can ṣá? God still accept me? The Bíbélì sọ wípé Bible says ó dúró lẹ́nu ọ̀nà. he stand at the door Ó kan ilẹ̀kùn. and is knocking. Ó ní tó bá lè gbà mí If you láyè. can open and allow Màá me, wọlé. I will come in unto you. Ṣùgbọ́n tó o bá gbà wálé. But if you don't give me Kò the ní wọlé. opportunity, he will not come in. Now God will never restore you until you change your decision. Ọlọ́run dẹ́kun àfìgbà tí o bá tó yí ìpinnu rẹ padà. Your decision is permission for God to manifest. Ìpinnu rẹ ló máa gbé Ọlọ́run láti sọ̀kalẹ̀ wá. Now when you don't give him the room, he Bí will o never bá gbé manifest. wọlé kò sí bó ṣe fẹ́ fẹ́ra o. That is why we are on this Tí o platform. pẹ́ sọ̀rọ̀ nínú ìpínlẹ̀pọ̀ yẹn. Telling you straight Láti away. máa sọ fún ẹni sí pé God is waiting for you. Ọlọ́run dúró dì ọ́. And God is expecting you. Ọlọ́run retí He rẹ. only need you to change your Ó ń lò decision. fún ẹ láti yí ìpinnu rẹ padà. When you change your Tí o bá decision, yí ìpinnu rẹ padà, He's ready to ó accept ṣe you. tán láti gbà á padà. He's ready to take your Sí láti decision. gbà á gẹ́gẹ́ bí ọmọ. Your life will never remain the Ayé náà same. kí o bàbá kan náà mọ́. It shall be well with you. Yóò dára fún ọ. I'm challenging your faith today. Mo pe gbàgbọ́ rẹ ní ìjà lónìí. Without God, Láìsí Ọlọ́run, you are nothing. kò sí okòó tí o jẹ́ mọ́. Without God, Láìsí Ọlọ́run, you are useless. o já sí òfo. Without God, Láìsí you Ọlọ́run, are in shame. o wà nínú ìtìjú. But when you come back, Wọ́n nígbà tí o bá padà, you will notice the difference between grace and work. wọ́n mú ìyàtọ̀ láàrin oore ọ̀fẹ́ àti ìṣẹ́. God bless you. Láti iṣẹ́, grace and work. Oore ọ̀fẹ́ àti iṣẹ́. Tó bá jẹ́ iṣẹ́ tó ṣe ló sì fi ń jẹun, táànù ò tí ì bọ́ síbẹ̀, iṣẹ́ ló sì If you wà. are dependent on the work you are doing without grace, you are still in Tó bá jẹ́ pé poverty. tó bá tí ì bẹ́ ẹ̀sùn ọ̀ lè fún ẹ lówó oúnjẹ, inú ìṣẹ́ ló wà. If you are still giving money having social relations, that means you are still in Tó poverty. bá jẹ́ pé tí làágùn ọjọ́ kò bá jáde lára ẹ̀ ò lè oúnjẹ jẹ, If inú you ìṣẹ́ ló sleep wà. though without spending for a day, you will not eat, that means you are still in poverty. Bẹ́ẹ̀ Bíbélì sọ nípa The oore Bible is ọ̀fẹ́. talking about grace. Sà, eré ìje ò ṣe tálágbára, ó mì pé tó ọ̀fẹ́ bá wọnú eré ìje rẹ̀, o ò ní làágùn kó tó jẹun. The race is not for the swift. When you have grace, you will not sweat until you begin to enjoy. Ẹnìkan á dẹ̀ ṣàmì So we say sẹ́ẹ̀méje. amen 7 times. Oore ọ̀fẹ́ abẹ́ ẹ̀dá sí. Grace will locate you. Oore ọ̀fẹ́ á ṣiṣẹ́ Grace fún will ẹ. work for you. Ayé rẹ̀ ò ní wá bákan Let náà. them be the same in Jesus' It shall be name. well with you. Yóò dára fún ọ. Meet us next week Wọ́n ní Friday wọn lórí ẹ̀kọ́ lé ètò yìí nígbà tó bá dọjọ́ tó ń bọ̀. at Olúwaṣeyì Adégbọ́ Facebook Gẹ́gẹ́ page. bẹ́ẹ̀ ti ṣe sọ yìí. Now we are here to change your decision to A God, wà níbí láti bá ẹ̀pẹ́ láti padà sí ọ̀rọ̀ Ọlọ́run. and that same God will never forsake you. Lọ́nà kí èsì kọ̀ ẹ́ sílẹ̀. It shall be well with you, Yóò dára fún ẹ. and God bless you. Olóyún sì bùkún fún ọ. Jésù Olúwa wa.